Okay. Olórin kan sọ wípé Nigeria jaga jaga, everything scatter scatter. Mi ò mọ̀rin kan. Mi ò sọ̀rọ̀ ẹ̀sìn. But mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀tọ́. Mo fẹ́ sọ̀rọ̀ nípa kí ni ẹ̀tọ́ wa. Gẹ́gẹ́ bí individual. Gẹ́gẹ́ bí èèyàn kọ̀ọ̀kan, ìdílé kọ̀ọ̀kan. Èèyàn kọ̀ọ̀kan, ìdílé kan, àdúgbò kan, state kan, country kan. Nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ lórí ẹ̀ ni wípé òfin tí ò bá ti protect ẹni tó kéré jù kò lè protect the country. Tá bá ń sọ̀rọ̀ nípa ẹ̀tọ́ ẹmọ ènìyàn, a sọ̀rọ̀ nípa ẹ̀tọ́ gbogbo wa as a group. À ń sọ̀rọ̀ nípa ẹ̀tọ́ as individual. So when individual comes together, òun ni òfin ṣe wà láti guide everybody. Nǹkan tá dẹ̀ ń sọ ni pé ẹni tó lágbára yìí ti lágbára. Ó ti ní èèyàn, ó ti ní nǹkan láti fi protect ara ẹ̀. So the human rights provision ó ń guide ẹni tó kéré jù kó má bàa jẹ ìyà tí ò yẹ kó jẹ. That is the purpose of human rights protection law. Now, ìdí tí mo ṣe sọ pé mi ò sọ̀rọ̀ ẹ̀sìn. Ibi tó bá pọ̀ jù sí, Kristẹni ló pọ̀ jù sọ. Tí Mùsùlùmí ò pọ̀ ní eré abẹ̀yìn. Tí Kristẹni wá fẹ́ máa fìyà jẹ àbí dẹ́yẹlé àwọn Mùsùlùmí tó kéré, òfin á dìde láti protect àwọn Mùsùlùmí yẹn tó kéré. Ibi tí Kristẹni tàbí àwọn ẹ̀sìn àbáláyé tó bá ti pọ̀ ju àwọn Kristẹni lọ, tí wọ́n á ń gbéra láti máa ṣe nǹkan tí ò yẹ kán ṣe, kán máa dẹ́yẹlé àwọn Kristẹni tó kéré, òfin á dìde láti protect irú àwọn Kristẹni bẹ́ẹ̀. Individual tó kéré níye. Nǹkan tí mo wá fẹ́ sọ lélẹ̀, kò tí ì sí nínú òfin Nàìjíríà wípé ẹ̀sìn kan ṣo báyìí òun ni àyàn láàyò. Nígbà tó ń dẹ̀ tí wọ́n á fẹ́ ṣe, wọ́n fi òfin sí. Ìyẹn ni our fundamental human right tó wà nínú chapter 4 of the 1999 Constitution as amended in 2011. Pé ẹnikẹ́ni ló ní right to religions tó bá wùn, tó lè sìn ní gbogbo, in fact kó ní freedom láti ṣe bó ṣe yẹ kó ṣe, as long as tí ó bá nípa ẹlòmíì lára, as long as tí ò nípa ẹlòmíì lára. Tó wáyé pé nínú ọkàn ẹ o, Buddhism ló fẹ́ lọ mú wá láti India náà tó fẹ́ máa sìn ní tiẹ̀ tó mọ̀ yí pé nínú ọkàn ẹ o, Ọlọ́run ẹ ló ń sìn. Òfin sọ pé you are free to do that. So mi ò wá mọ reason tí àwa kan máa sọ wípé ní town yìí o, ní Ìlọrin yìí o, àsọ̀bò mi o, kò gbọdọ̀ sí, tí òfin ò dẹ̀ lè protect àwọn kejì àti mess up níbẹ̀. I'm not saying that layer individual person or free àbí group of people or free láti sin nǹkan tó bá ń pè ní Ọlọ́run. Nǹkan tó wà nínú òfin nìyẹn. Tí ìjọba tàbí law enforcement agents tí ò bá lè wá protect ẹni tó kéré jù ńbẹ̀ láti ṣe ẹ̀sìn ẹ̀ bó ṣe fẹ́, ibi tí ọ̀rọ̀ yẹn ti jáde pé Nàìjíríà ti di jagajaga nìyẹn. That means pé Nàìjíríà ò protect àwọn èèyàn ẹ̀ nìyẹn. Everybody ni èèyàn Nàìjíríà, ó ní ọmọ Nàìjíríà
no matter or irrespective of whatever anybody's doing. Ìkànnì. Mo wo ní news, mo rẹ́rìn nígbà tí mo rí ni. Legal arrest ni because torí kò ti ní warrant of arrest or fake warrant of arrest. Everybody then gbé news ń gbé wọ́n gbé. Ṣé àìmọ̀ ìlànà òfin tó kéré jù nílé ni àbí kí èwo là ń ṣe? Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé fake warrant of arrest. Àwọn èèyàn inbox mi ti kún. Comrade sọ lórí ẹ̀ legal arrest ni because fake legal warrant of arrest not fi arrest him. No. Sorry. Àwọn Senate wa wọ́n ti package Sherry wọ́n bá sọ wípé ọlọ́pàá ò ní ẹ̀tọ́ tọ́n bá sọ bẹ́ẹ̀ ni mo sọ pé ọlọ́pàá ò ní ẹ̀tọ́ láti arrest ẹni láìsí warrant of arrest. Àìsí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ń sọ ni pé with or without warrant of arrest. Ó ti wà ń bẹ̀. The police can arrest with or without warrant of arrest. Nínú criminal code, náà ti sọ wípé irú ẹ̀sùn báyìí wọ́n lè arrest èèyàn. Ṣùgbọ́n it should be only with warrant of arrest. Wọ́n tún ṣàlàyé ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n whether wọ́n fi warrant of arrest arrested àbí wọ́n fi warrant of arrest arrested, tí wọ́n bá ti fìdí ẹ̀ múlẹ̀ yìí pé àwọn ti investigate, àwọn dẹ̀ ti rí pé ẹni yìí ó kùnà láti ṣe nǹkan tó tọ́ tàbí ó ṣe nǹkan tí ò tọ́, àwọn máa arrest àbí wọ́n arrest. Nǹkan tá a fẹ́ yẹ kó wá fi múlẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ ni pé kí ni ẹni ṣe, kí ni ẹ̀sùn tí wọ́n fi kàn án. Tó bá jẹ́ pé ẹ̀sùn pé àwọn àfáà baba ńlá kú baba wọn Kini ẹ̀ court ni gbogbo èèyàn ló mọ̀ yìí pé ní kó tó di pé àwọn ẹ̀sìn wá gbogbo wa baba kú baba wa wọ́n ní lẹ́bọ, wọ́n ní nǹkan òòṣà tí wọ́n ń forí balẹ̀ fún tó ń gbọ́ tí wọn. Ìyẹn ò ń ṣe fact nìyẹn, kì í ṣe àròsọ. Ó wà nínú ìwé, wọ́n kọ lẹ̀ bẹ́ẹ̀. So tó bá ní ìyẹn fact, so whatever thing tá bá máa sọ lórí afẹ́fẹ́ ká mọ̀ yìí pé a ní nǹkan gbòógì tá à ń pè ní fact evidence láti support nǹkan whatever thing tá bá fẹ́ sọ. Social media ti di ìgbé ayé kan nìyẹn, ìgbé ayé kan là ń live ní social media. Ìgbé ayé tá à ń ṣe ní orí ilẹ̀ physically tá a lè yìnbọn fún lélẹ̀, tá a lè rob. Ìgbé ayé kan tó ti wá lọ sórí social media tó ti di pé àìmọye nǹkan tí a ò lè ṣe lórí social media. And then àwa tá bá ti mọ̀ wípé okay a lè pààyàn, a lè rob, a lè rape, a lè ṣe báyìí physically ní àdúgbò wa physically lórí social media àwọn do's and don'ts náà ti wà tó jẹ́ pé òfin wọ́n lè fi òfin gbéyàn. Ìyàtọ̀ tó wà nínú méjì lélẹ̀. Ní orí ilẹ̀ àìmọye nǹkan wà tẹ́ máa ṣe tí ò ní àkọsílẹ̀, tẹ́ máa ṣe ní má jẹ́ àgbọ́, tẹ́ máa lọ scot free. Àìlòmíà jalè wọn ò ní mọ̀ ta ló jalè, tí wọ́n dẹ̀ máa wá tó náà tí máa bá wọn wá tí wọn ò ní mọ̀ ta ló jalè. Lórí social media kò ṣe farapamọ́ sí
anything about to share, whatever thing you do on social media that 1 or 2 people can see, fact and evidence ni. Whatever tí mo bá sọ nbi báyìí, tí mo sọ yìí, tí mo post, the moment mo post àwọn kan automatic download ló wà. Ní lè delete them and stand against you. So whatever things you want to say on the social media, make sure it is backed by evidence, or it's evidence-based statements. Saudi Arabia, tí Mohammed ti wá, tí Esin ti wá, àkọsílẹ̀ wà wípé wọ́n sin òòṣà níbi tó ti wá, wọn bàbá ńlá kú bàbá ẹ̀ ń sin òòṣà. Wọ́n dẹ̀ ń sin 365 gods ní Mecca. Eléyìí tó ń bá bọ́lé nìkan náà máa bọ́ lọ́la. Ìkan ọ̀tọ̀, ìkan for each day for a whole year ni. So tó máa sọ pé a ní nílẹ̀ Yorùbá náà pé nǹkan tá ìyẹn, but the other ones tí wọ́n á sọ wípé ẹni ń ṣe, well, it is before the court now. Kó mú evidence wá pé ó ṣe, kóhun dẹ̀ mú fact ẹ̀ wá lórí nǹkan tó ti sọ pé ó ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀. So let us be mindful of what we are doing on social media. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ó dàbọ̀.